BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Ojúmọ́ ti mọ́ láàárọ̀ tòní, ọ̀yẹ́ tún ti wálà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Ojúmọ́ èyí tún mọ́ èmi àti ẹ̀yin láàárọ̀ tòní, ayọ̀ gbogbo, ire gbogbo, ọlá gbogbo kò wá ní jìnnà sẹ́mi àti yín. Ẹ ṣàmì ọ̀ ẹ̀ tún gbẹ́tọ̀ ẹ̀mí. Àárọ̀ tòní, ojúmọ́ tó mọ́ wa àmújẹ owó, èyí tó mọ́ wa àmújẹ epo, èyí tó mọ́ wa láàárọ̀ tòní àmújẹyọ̀. Ojúmọ́ èyí tó mọ́ wa a ó máa jẹ gbádùn bí èèrà tí ń bẹ nínú ṣúgà ni, ayé wa yóò wá máa dùn bí oyin. Òní tún lọ́jọ́ Jímọ̀ olóyin torí ẹ̀ la ṣe pé ayé wa yóò dùn dáadáa bí tóyin ni. Ẹ káàárọ̀, orí ètò wa Ojúmọ́ Láyọ̀ òun náà lẹ balẹ̀ sí báyìí láti ìkànnì bàbá gbàgede ìmọ̀ TV. Ẹ ti wà pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun. Àárọ̀ tòní a ó bẹ̀rẹ̀ sí ní mọ́ ọ̀pọ̀lọpọ̀ ìròyìn tá a ti mú wá fún yín láti bẹ̀rẹ̀ sí ní kà. Ẹ mọ̀ wípé abala bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ohun lè tò yí pín sí, àmọ́ a ó bẹ̀rẹ̀ pẹ̀lú kíka àwọn kókó èyí tí ń bẹ nínú ìròyìn tó wà láàárọ̀ tòní fún yín. Ó yá ẹ̀já kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí láàárọ̀ yìí. Aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu bàbá máa ti bẹ̀rẹ̀ ní wí fún àwọn tó jẹ́ adarí ikọ̀ ológun àti ikọ̀ elétò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ lọ́ọ̀rẹ́ tètè wọ́nà míì, ẹ lọ́ọ̀rẹ́ tètè ṣe àlàkalẹ̀ láti pèsè ètò ààbò èyí tó múná dóko fáwọn ọmọ Nàìjíríà. Ìyẹn ń bọ̀ àárọ̀ tòní ni ó gbọ́ dáadáa. Bákan náà wọ́n pe aláṣẹ Bọ́lá Ahmed Tinubu bàbá ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Abbas àti Kalu lórí pé ó yá ń bá ògùn lẹ́ṣiṣẹ́ bẹ́ẹ̀ bá dépò. Ọ̀rọ̀ tí wọ́n padà wá sọ àárọ̀ tòní àwọn amúbọ̀ wà fún yín. Ọ̀kan lára àwọn tí Peter bíi Pétérù tí ó mú lọ sí ilé ẹjọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́rìí fún lákòókò tí ó wọ́ Bọ́lá Ahmed Tinubu ilé ẹjọ́, ìyẹn máa ti sọ̀rọ̀. Ó pé ẹ wò ó tipátipá ló fi pé kí n tètè lọ bọwọ́ lùwé kí wọ́n tún lè fún mi ní ìwé kan pàtàkì wípé a díje dupò nínú ètò ìdìbò tó lọ lọ́wọ́. Ẹ gbọ́ ń báwo lè ṣiṣẹ́lẹ̀ lọ́dún 2023 nínú ètò ìdìbò tó wáyé lóṣù kejì. Ẹ ó gbọ́ dáadáa àárọ̀ tòní náà dé. Wọ́n pé Gbajabiamila ó mà ti sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n yàn gẹ́gẹ́ bí adarí àwọn òṣìṣẹ́ ní iléeṣẹ́ ààrẹ lórílẹ̀‐èdè yìí. Kúlẹ̀kúlẹ̀ yẹn ń bọ̀ pẹ̀lú fọ́nrán èyí tí yóò tẹ̀lé wá. Bákan náà wọ́n pe ṣẹ́rí láàárọ̀ tòní àwọn ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n mà ti ń wí fún Bọ́lá Ahmed pé bàbá ẹ pèsè ìrànwọ́ fún ọmọ Nàìjíríà, ẹ ṣáà ti ṣe àfikún sórí owó epo, ẹ ti yọ owó ìrànwọ́ kò lórí epo. Ó yá ẹ lọ rèé bẹ̀rẹ̀ sí ní pèsè ìrànwọ́ fún ọmọ Nàìjíríà, ohun tó ṣe pàtàkì ju òun gàdìyẹ. Lẹ́sẹ̀kẹsẹ̀ àjọ NNPC náà ló bá dá ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lóhùn wípé ẹ wò ó ń bàbá ti pa láṣẹ fún wa pé ká bẹ̀rẹ̀ sí ní pèsè ìrànwọ́ fáwọn ọmọ Nàìjíríà. Ìyẹn ń bọ̀ ń bá ògbọ́n ni wọ́n ṣe fẹ́ pèsè ìrànwọ́ fáwọn ọmọ Nàìjíríà, ṣe owó tùlùtùlù tí ìjọba Buhari nígbà náà tí wọ́n lọ rí yá ṣóun ló fẹ́ lò ní. Ẹ ò gbọ́ láàárọ̀ tòní. Bákan náà wọ́n pe ilé-iṣẹ́ èyí tí ń rí sí ọ̀rọ̀ epo lórílẹ̀ Nàìjíríà NNPCL wọ́n mà ti pé bàbá sọ pé a fẹ́ lọ rí tún iléeṣẹ́ epo èyí tí ń fọpo bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀
tí ń bẹ lórílẹ̀ Nàìjíríà ṣe pẹ̀lú ti Dangote wípé márààrún yóò bẹ̀rẹ̀ sí ní kíkó fún ọmọ Nàìjíríà epo yóò wọ́ wálẹ̀ ń bá àwọn kan ṣe ń sọ ẹ má má dá wọn lóhùn irọ́ òun ni wọ́n pa epo ní wálẹ̀ bàbá fọpo lórílẹ̀‐èdè Nàìjíríà. ó dá ẹjẹ́ lọ síbò míì láàárọ̀ tòní èyí tó pé gómìnà tí ìpínlẹ̀ Enugu bàbá mà ti pa láṣẹ bàbá ò sì dálábàá wọn pé ẹ wò ó mi ò fẹ́ gbọ́ pé ẹnikẹ́ni wọ́n sì ń fi ìdí mọ́lé lákòókò yìí mọ́ gbogbo yín pátápátá tí IPOB ń pa láṣẹ fún pé kẹlẹ̀ rẹ̀ máa fi ìdí mọ́lé ẹ ò gbọ́dọ̀ fi ìdí mọ́lé mọ́ o ẹ dìde fíyá ó di ẹnu iṣẹ́ yìí bàbá sọ̀rọ̀ láàárọ̀ tòní gómìnà tuntun ní ìpínlẹ̀ Enugu àjọ NLC ti pé àwọn ọmọ Nàìjíríà ẹ má wulẹ̀ dára yín láàbò ẹ má gbọ́rọ̀ táwọn ọ̀tá ń sọ wípé àwọn ṣetán àti bọ́ta lọ́ọ̀rẹ́ fi ṣe ìfẹ̀hónúhàn tàbí daṣẹ́ sílẹ̀ táwọn wíbẹ̀ fún yín a sì ń sọ̀rọ̀ lọ́wọ́ pẹ̀lú ìjọba aláṣẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣetán àti daṣẹ́ sílẹ̀ ìyẹn ń bọ̀ àárọ̀tù náà ni ẹ ò gbọ́ dáadáa Malami àti àwọn ọ̀kan mà ti ń pèpè wípé ẹjẹ́ ṣe àtúntò sórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó orí tá à ń gbà lórílẹ̀‐èdè Nàìjíríà agbára bọ́ lọ́wọ́ bàbá náà wá ń bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ pé ẹjẹ́ ṣe ẹ̀dínkù sórí owó èyí tí ń bá àwọn ọjà tí ń wọlé lórí Nàìjíríà ó dá ìyẹn pọ̀ láàárọ̀ tòní àjọ EFCC wọ́n mà ti pé Káyọ̀dé Fáyẹ̀bí wọ́n pé kó wá sọ̀rọ̀ lórí bílíọ̀nù 4 èyí tí tó ṣàdédé wọlé ní ìpínlẹ̀ Èkìtì ìyẹn pọ̀ láàárọ̀ tòní arákùnrin kan èyí tí ó lọ́ọ́ rí ṣe yòókẹ́yòókẹ́ pẹ̀lú Gbelepawo àmọ́ tó kọ̀ láti sanwó fún Gbelepawo náà níṣẹ́ ni ó ṣàdédé gúnpá pẹ̀lú ọ̀bẹ kọ́lọ́hún wá ṣàánú wa nídìí iṣẹ́ yòókẹ́yòókẹ́ àwọn ọ̀kọ́ tí ń fara wọ́n ti fi ń gbọ̀bẹ sára lọ́jọ́ lọ́hùn nípè ẹ wò ó ẹjẹ́ fèyí káfíńrùkì lọ́hùn náà Sọ́ní Sodiq Abiodun bàbá yòókẹ́yòókẹ́ SSC lòdàfẹ́fẹ́ mò ń fàkókò ìsọfún yín pé ẹ tẹ̀lé wa lórí èpo YouTube wa ẹ tẹ bàbá gbàgede ìmọ̀ TV Facebook gbàgede ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ Instagram gbàgede ìmọ̀ _22 ẹ má wá gbàgbé àti pè wá fún ìpolówó ọjà àárọ̀ tòní àwùjọ gbádùn ara wa dáadáa ni ẹ jẹ́ ń lọ wá náà bò ń bọ̀ wá. ìṣẹ̀lẹ̀ ńlá. ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó bẹnu tán. ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. pẹ̀lú Alhaji Aláwìyé Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí bàbá gbàgede ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate ṣẹlẹ̀ bàbá ọlábọ̀ store Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn tàbí kí o pè sórí 0907-948-5035 0907-948-5035. ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. ẹ káàbọ̀ padà àárọ̀ tòní ẹjẹ́ àtẹ̀wájú pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn tí ń bẹ lójúde láàárọ̀ tòní ẹ̀jẹ̀ nkọ́kọ́ mú ìwé ìròyìn Daily Post níbi tí aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu bàbá ti ń pa á láṣẹ o fún àwọn tó jẹ́ àdarí ikọ̀ elétò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ lọ́ọ́ rèé tètè wá ojútùú sí wàhálà àìsétò ààbò tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà aláṣẹ Bọ́lá Ahmed Tinubu nínú ìpàdé èyí tí wọ́n ṣe lánàá níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn adarí tó jẹ́ ti elétò ààbò orílẹ̀-èdè Nàìjíríà wípé mi ò fẹ́ gbọ́ wípé wàhálà ṣì ń jẹyọ lórí àìsétò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà àbí kò sétò ààbò tó lọ́ọ̀rìn mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ó pe ṣẹ́rí lóòótọ́ àkọ́kọ́ rèé tájọ jókòó ṣe ìpàdé alágbára papọ̀ àmọ́ síbẹ̀síbẹ̀ á wù mí pẹ́pẹ́ ní àkókò tí mo wà lórí ipò nǹkan yà lára ọ̀tọ̀ lórí ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà bàbá sọ̀rọ̀ yìí jáde lánàá tí ń ṣe ọjọ́ Thursday lólùwà Àbújá níbi tí wọ́n ti jókòó ṣe ìpàdé alágbára papọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà níbẹ̀ ni wọ́n ti sọ fún ẹni tó jẹ́ adarí
pátápátá tòun ti amúgbálẹ́gbẹ̀ẹ́ olùbánidámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò Babagana Mogundo ń bàbá sọ fún ogun yòókù wípé ẹ wò ó ẹ rí pé dọ́dọ́gbọ̀n ní fún yín láti pé ètò ààbò nílẹ̀ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà ló dúró dègbé Babagana Mogundo èyí tó wá ń padà wá ń sọ̀rọ̀ gbẹnu aláṣẹ sọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló pé ẹ wò ó ẹ̀yọ́ ọmọ Nàìjíríà bàbá sọ̀rọ̀ púpọ̀ fún àwa tá jẹ́ òṣìṣẹ́ tí a jẹ́ adarí láwọn ikọ̀ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà bàbá pé ká padà sínú ìyẹ̀wò wa ká padà sẹ́nu iṣẹ́ wa ká lọ rí mú báírò àti ìwé ká ṣe àkọọ́lẹ̀ àlàkalẹ̀ bá ti ṣe pèsè ètò ààbò fáwọn ọmọ Nàìjíríà lórílẹ̀‐èdè yìí o bàbá pé òun ò fẹ́ gbọ́ pé wọ́n jí èèyàn gbé lọ́tún mọ́ àwọn ò fẹ́ gbọ́ ìdúgbàmù ló sì mọ́ bàbá pé àwọn fẹ́ kí àlàáfíà kó jọba àwọn fẹ́ kí omi àlàáfíà kó bẹ̀rẹ̀ sí lọ sókè dáadáa wàhálà ní kó wá wálẹ̀ pátápátá nílẹ̀ yìí o nínú ètò ààbò ètò ń bẹ lórí Nàìjíríà aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ó ti pa láṣẹ o fáwọn ikọ̀ elétò ààbò wípé nǹkan kan gbọdọ̀ ṣe àwọn ọmọ Nàìjíríà mọ́ tó ń ti àwọn dúkìá wọn o lánàá nínú ìjókòó tó wáyé nínú ìpàdé náà láti rí ẹni tó jẹ́ adarí pátápátá fún ikọ̀ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà lókè ìràbọ̀ ẹni tó ti jẹ́ ọ̀gá àgbà yányán fún àwọn ọmọ ogun orí ilẹ̀ Farouk Yahya ẹni tó jẹ́ ọ̀gá àgbà yányán fún àwọn ọmọ ogun èyí tí ń bẹ lórí omi àwa Gambo ẹni tó jẹ́ adarí pátápátá fún àwọn ọmọ ogun orí òfurufú Isiaka àmọ́ pẹ̀lú ọ̀gá àgbà pátápátá fáwọn ọlọ́pàá lórílẹ̀ Nàìjíríà Usman Alkali Baba níbẹ̀ látútùrí ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátápátá fún àwọn ikọ̀ DSS Yusuf Bishi àtúrí ẹni tó jẹ́ ọ̀gá àgbà yányán fáwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ lórílẹ̀ Nàìjíríà Ahmed Rufai Abubakar ẹ wò ó bàbá ti sọ̀rọ̀ aláṣẹ tún ti sọ̀rọ̀ ó ti pa láṣẹ o wípé òun ò fẹ́ gbọ́mọ wípé wàhálà ń ṣẹlẹ̀ lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ẹ lọ rèé dé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà mú mi ò fẹ́ gbọ́ wàhálà mi ò fẹ́ gbọ́ wọn jiyàn gbé mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ẹ wò ó ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà yóò múnádóko láìpẹ́ iye ń bẹ nínú Daily Post èyí tó post yẹ títa láàárọ̀ tòní lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé ńlá kan pọ̀ ó dá àárọ̀ tòní lánàá bẹ́ẹ̀ bá gbàgbé Bọ́lá Ahmed Tinubu ó jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí ó jẹ́ lọ́gàálọ́gàá lẹ́gbẹ́ òṣèlú APC yàtọ̀ sí yẹn ó mà tún ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Tajudeen Abbas àti Benjamin Kalu lẹ́ni tí ẹgbẹ́ òṣèlú APC ti buwọ́lu àwọn méjèèjì pé ẹ̀yin yìí gangan lóhùn wá láti fi sípò gẹ́gẹ́ bí abẹnugan àti igbákejì abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ọ̀rọ̀ èyí tó jáde lánàá níbẹ̀ ló ti pé Bọ́lá Ahmed Tinubu ó jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn méjèèjì lórí bí ìjókòó kẹwàá àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin yóò ṣe wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà bẹ́ẹ̀ bá gbàgbé tó bá di ọjọ́ kẹtàlá oṣù tí a wà yìí àkókò náà gan ni wọn yóò ṣíṣọ lójú àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ìjókòó kẹwàá irú rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n pẹ́ àti Abbas àti Benjamin Kalu àwọn méjèèjì ni wọ́n lọ rí jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu níbẹ̀ ni wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ fún ọmọ Nàìjíríà wípé ẹ wò ó ẹ lọ́ọ̀rẹ́ fọkàn yín balẹ̀ ẹ má wulẹ̀ lọ́ọ̀rẹ́ mẹ́kàn torí pé ètò ààbò yóò dúró dìgbì lákòókò táwọn bá wà nípò ṣẹ́rí ilé-ìgbìmọ̀ aṣòfin èyí tẹ̀ ń wò tó jẹ́ ti ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà yóò dúró lọ́wọ́ ara rẹ̀ ẹnikẹ́ni lè tẹ̀ wọ́n gbọ́n ẹ̀kú mọ̀ wípé 350 ni àwọn tó jẹ́ aṣojú-ṣòfin orílẹ̀-èdè Nàìjíríà fún ìdí èyí ẹnìkan ò lè ti àwọn ń bá wọn ṣe pọ̀ tó ọ̀hún gbọ̀ngbọ̀n títí dògiri ó pé fún ìdí èyí òun fẹ́ kí ẹ lọ rè mọ̀ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú táwọn ọmọ Nàìjíríà òun làwọn yóò mú lọ́kùnkúndùn ó tún tẹ̀wájú wípé ẹ wò ẹ jẹ́ ń pàtẹ́wọ́ kí n gbóṣùbà kárí láì fún àwọn aṣòfin èyí tí ń bẹ ní ilé-ìgbìmọ̀ aṣòfin ìjókòó kẹsàn-án irú rẹ̀ wọ́n ṣe gudugudu méje yàmúyàyà mẹ́fà wọ́n rí wípé ìdàgbàsókè tó lọ́rìn ló dé bá ìjọba tí aláṣẹ Muhammadu Buhari nígbà tí wọ́n wà nípò kódà ó dé bá orílẹ̀ Nàìjíríà a sì ń re pátápátá délẹ̀ yìí àmọ́ àwa ṣetán láti yàtọ̀ sí tiwọn pápátá ká sì lọ síwájú fèé ẹ wò ó ẹ lọ rèé fọkàn yín balẹ̀
ẹ wò ó ẹ̀yọ́ ọmọ Nàìjíríà ẹgbẹ́ òṣèlú APC láwà alákalẹ̀ tó gbé kalẹ̀ náà làwọn tẹ̀lé àmọ́ síbẹ̀síbẹ̀ ńkọ́ a ò dúró dìgbì ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀ Nàìjíríà ẹnikẹ́ni ò ní lè tù wá gbọ́n ìdàgbàsókè láwọn mú lọ́kùnkúndùn ìyẹn pọ̀ láàárọ̀ tòní Benjamin Kalu Tajudeen Abbas àwọn méjèèjì wọ́n jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Tinubu wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn láàárọ̀ tòní. ó yá ẹjẹ́ ń tẹ̀wájú kí n lọ sí kóòtù ilé-ẹjọ́ wọ́n pé ní ilé-ẹjọ́ lánàá èyí tí ń gbọ́ awuyewuye ohun tó jẹyọ látinú ètò ìdìbò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ọ̀kan láwọn àwọn ẹlẹ́rìí èyí tí Peter Obi tó mú lọ sí ilé-ẹjọ́ wípé ẹjọ́ ẹ bá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ ń báwo gan lètò ìdìbò ṣe lọ lóṣù kejì ọdún tá a wà yìí níbẹ̀ ni àjọ PEPC lọ bá ń pè ó yá arákùnrin bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún agan báwo ló ṣe lọ ìyẹn ètò ìdìbò tó wáyé láàrin ẹgbẹ́ òṣèlú APC PDP Labour Party àtàwọn yòókù níbẹ̀ arákùnrin sọ pé ẹ wò ó àgídí tóun ti àgìdì òun gan náà sọ pé kí n tètè lọ buwọ́ lùwé wípé òun rèé o ń bá ìgan lọ ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn ètò ìdìbò tó wáyé nílẹ̀ yìí ìròyìn ti ń jẹ́ kó di mímọ̀ pé ọ̀kan lára àwọn kan èyí tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP gan mà ní wọ́n pé wọ́n mà ti sọ pé kó bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ń bá ọgbọ́n lètò ìdìbò ṣe wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n pé ẹni tó jẹ́ Àtíkù Abubakar ló mú jáde gẹ́gẹ́ bí ẹlẹ́rìí nínú ètò ìdìbò tó wáyé ń bẹ̀ wọ́n pé òun tọ̀hún àmàjẹ́jọ́ àgàdà wọ́n pé ó bẹ̀rẹ̀ sí ní ju pé òun gan lẹ́ni tó dúró digbí tóun sì ń ṣojú fún ẹgbẹ́ òṣèlú tòun ìyẹn PDP níbẹ̀ ló ti ń ṣàlàyé pé ní ìpínlẹ̀ Kogi ṣẹ́rí àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ìdìbò lórí Nàìjíríà INEC ohun tó máa ṣe ó burú jáì níṣẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yí èsì ìdìbò èyí tó yẹ ti ìpínlẹ̀ Kogi pátápátá kódà láwọn ẹ̀ka tó ń ti àwọn ibi tí àwọn ti dìbò tó tó bí 30 níye àbí 20 òjàre níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yí mórí báyìí pẹ̀lú ojú méjèèjì àmọ́ síbẹ̀síbẹ̀ ìyẹn lè ṣe nǹkan kan wọ́n pẹ́ bí n bá ti buwọ́ lù ú àwọn òkú ní fún mi ní ẹ̀dá ìwé náà ó pé èyí ya lẹ́nu púpọ̀ òun lọ káàkiri àmọ́ ẹ má jẹ́ n parọ́ fún yín wọ́n máa yí nǹkan púpọ̀ níbẹ̀ ìyẹn pọ̀ láàárọ̀ tòde. bákan náà wọ́n pe ẹni tó jẹ́ adarí tòun ti ẹni tó jẹ́ abẹnugan ní ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà Fẹ́mi Gbàjàbíàmílà lánàá bàbá máa ti sọ̀rọ̀ lórí bí wọ́n ti ṣe yàn án sípò gẹ́gẹ́ bí adarí àwọn òṣìṣẹ́ yányán èyí tí ń bẹ ní iléeṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà fún Bọ́lá Ahmed Tinubu bàbá sọ̀rọ̀ lánàá níbẹ̀ ni bàbá pé ẹ wò ó ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ ṣáà kọ́ sùúrù ẹ jẹ́ kí àlàkalẹ̀ kó débàná kẹ́ lè láǹfààní àti gbọ́ dáadáa bẹ́ẹ̀ bá gbàgbé wọ́n pé lánàá òde yìí náà ni ìròyìn fi léde pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kíkú orí pé bàbá ẹ máa kú oríire bọ́ ti ṣe yàn yìí sípò Fani Káyọ̀dé Fẹ́mi òun náà ti kọ́kọ́ lọ́ọ́ rí fi sórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ Twitter wípé inú òun dùn pé wọ́n ti yọ bàbá sípò àmọ́ Gbàjàbíàmílà lánàá lákòókò tí ń bá wọn oníròyìn sọ̀rọ̀ bàbá ò tí ì fẹ́ látán bàbá pé ẹ wò ó ẹ ṣe àmọ́ ẹ ò gbọ́ dáadáa bó bá yá ẹ ṣáà jẹ́ kí a tẹ̀lé ìlànà èyí tó tọ́ àti èyí tó yẹ fún ọ̀rọ̀ ìwà lóde ẹ jẹ́ ká lọ rè wò ó ọ̀rọ̀ èyí tí Gbàjàbíàmílà tó sọ àmọ́ kò fẹ́ látàn o. Thank you. Thank you. So congratulations is in order. It hasn't been made official. Is there a reason for that? Be patient. Be patient. The system works in its own way. Let's allow the system to work. So before the end of the day? We'll see. We'll see. We'll see. We'll see. Thank you very much. Yeah? We'll see. ó dá àárọ̀ tòní mo sọ fún yín pé bàbá ò fẹ́ látán bàbá pé ìwé sí ẹ̀rí ló ń jẹ́ bẹ́ẹ̀ ó dá láàárọ̀ tòní wọ́n pé àwọn tí ó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn náà wọ́n ti sọ̀rọ̀ wọ́n pé aláṣẹ tuntun o Bọ́lá Ahmed Tinubu ẹ̀ẹ́mẹ́lò la pè yín sà
ẹ lọ́ọ̀rẹ́ rí wípé ohun tó ní ṣe pẹ̀lú ìrànwọ́ fáwọn ọmọ Nàìjíríà lákòókò tètè yọwọ́ ìrànwọ́ kò lórí epo ẹ bẹ̀rẹ̀ sí ní pèsè rẹ̀ mọ̀ pé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lánàá òde yìí lákòókò tí wọ́n jókòó tí ń ṣe ọjọ́ Thursday ni wọ́n pé ẹ wò ó a gbọ́dọ̀ pèsè ìrànwọ́ fáwọn ọmọ Nàìjíríà fẹ̀ǹkọ̀tẹ́lẹ̀ àti ìbuwọ́lù wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní pèsè ìrànwọ́ ní kété tó bá ti yọ owó ìrànwọ́ kò lórí epo àwọn ọmọ Nàìjíríà gbọ́dọ̀ jìyà bẹ́ẹ̀ lásán bẹ́ẹ̀ o wọ́n pe ṣẹ́rí àwọn tó jẹ́ ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin wọ̀nyí ni wọ́n ṣe àlàkalẹ̀ kan wọ́n pe ẹ wò ó àwọn ti gbé àlàkalẹ̀ kọ́ kalẹ̀ àwọn tí ó jẹ́ ikọ̀ alábẹ̀ṣíkélé èyí tí ń bẹ ní ilé-ìgbìmọ̀ aṣòfin èyí tí ń sí ọwọ́ owó ìrànwọ́ tí ń bẹ lórí epo lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n buwọ́ lù wípé ìjọba àpapọ̀ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn ọkọ̀ èyí tí ń lo afẹ́fẹ́ gáàsì wọ orílẹ̀-èdè Nàìjíríà èyí yóò ṣe ẹ̀dínkù ńláńlá ń bá lílo epo lórílẹ̀-èdè Nàìjíríà láti ọdún 2023 ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní jókòó ká wòye bá ti kó àwọn ọkọ̀ tí ń lo afẹ́fẹ́ gáàsì wọ orílẹ̀-èdè yìí wá èyí yóò bẹ̀rẹ̀ sí ní rí pé nǹkan yà lára ọ̀tọ̀ bàbá ṣe bẹ́ẹ̀ tán ká wá kó àwọn ọkọ̀ yìí sí àwọn ìjọba lẹ́kùnjẹkùn ká kó sí àwọn ìpínlẹ̀ gbogbo ká kó sí ti ìjọba àpapọ̀ kó máa bọ̀ à láàrin ìjọba àpapọ̀ ìjọba ìpínlẹ̀ àti ìjọba ẹlẹ́kùnjẹkùn ọ̀nà ìwọ̀nyí nǹkan yóò yà lára ọ̀tọ̀ ẹ̀jẹ̀ àṣẹ bẹ́ẹ̀ káwọn ọmọ Nàìjíríà lè láǹfààní láti máa wọkọ̀ lọ wọkọ̀ bọ̀ lówó tí ò gani lára bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ ká pèsè ìrànwọ́ yìí fáwọn ọmọ Nàìjíríà ká bẹ̀rẹ̀ sí ní pé wọ́n lọ síbi tó ń wọ̀ láti lọ lówó díẹ̀ péréte àtúnṣe wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kówó ńlálẹ̀ láti máa wọ mọ́tò ó ṣeéṣe kó ṣàkóbá lànà fún ọmọ Nàìjíríà àti buwọ́lù ọ̀nà kan pàtó èyí tá a fi wí pé yóò ṣeéṣe ká bẹ̀rẹ̀ sí ní ṣèrànwọ́ fún ọmọ Nàìjíríà ọkọ̀ tí ń lo afẹ́fẹ́ gáàsì yóò da púpọ̀ ju ká máa lọkọ̀ pẹ̀tíró lọ. ẹ wo ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀ Nàìjíríà wá àtúnṣe tó ń ti ọ̀nà míì pé ẹjá lo ọkọ̀ tí ń lo afẹ́fẹ́ gáàsì ìyókù wà nínú ìwé Daily Post láàárọ̀ tòní. ó dá àjọ NNPCL àwọn náà ti sọ̀rọ̀ láàárọ̀ tòní wọ́n pe ṣẹ́rí Bọ́lá Ahmed Tinubu aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà bàbá ti gbé kalẹ̀ ìyẹn ètò ìrànwọ́ fún àwọn tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní kété tí wọ́n yọ owó ìrànwọ́ kò ẹ̀kún mọ̀ pé bàbá náà fẹ̀ǹkọ̀ tẹ́lẹ̀ wọ́n mọ̀ pé yóò nira bá yọ owó ìrànwọ́ kò lórí owó epo àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn náà ti ṣe àgbékalẹ̀ ètò ìrànwọ́ fún ọmọ Nàìjíríà àjọ NNPCL àwọn lọ́mà sọ̀rọ̀ yìí jáde fún ikọ̀ èyí tí ó ń ṣe ìjọba lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress APC ẹni tó jẹ́ ọ̀gá àgbà yányán fún àjọ NNPCL Mele Kyari bàbá sọ̀rọ̀ wọ́n pé ẹ wò ó ẹ lọ rèé fọkàn yín balẹ̀ ìjọba Bọ́lá Ahmed Tinubu wọ́n fẹ́ rí wípé epo tí à ń tà lórílẹ̀‐èdè Nàìjíríà àárín owó rẹ̀ èyí tó pé dáadáa kódà yóò tún wá fún wa láǹfààní kí owó náírà kó gara ju àwọn òyòkù tí ń bẹ látàwọn orílẹ̀-èdè míì lọ. Kyari ó sọ̀rọ̀ yìí jáde ó pé ẹ lọ rèé fọkàn yín balẹ̀ àwọn ọmọ Nàìjíríà pátápátá ẹ ò gbádùn ìjọba èyí tí ń bẹ nípò lórí ọ̀rọ̀ táwọn kan sọ wípé ṣé bàbá ṣé wọn ò ní fi ohun tó ń pè ní àlàkalẹ̀ tó ń ti ìrànwọ́ fún ọmọ Nàìjíríà ó ń bọ̀ lọ́nà àti ń ṣètò rẹ̀. Kyari tún tẹ̀wájú ó pé ṣe rí àwọn iléeṣẹ́ epo bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń bẹ lórílẹ̀ Nàìjíríà mẹ́rẹ̀ẹ̀rin tẹ bá sọ pé kálẹ̀ rẹ̀ tún ṣe ìyẹn ò pé kí owó epo lórílẹ̀ Nàìjíríà kó wálẹ̀ ó ṣeé ṣe kó tún fò lọ sókè yányán ni ó tẹ̀wájú ní ọ̀rọ̀ rẹ̀ ó pé ẹ wò ó láìpẹ́ láì jìnnà a ó ṣe iléeṣẹ́ epo kan èyí tí ń bẹ ní Port Harcourt yóò bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ láìpẹ́ kọ́dún yìí kó tó parí o. Kyari ó sọ̀rọ̀ púpọ̀ láàárọ̀ tòní mi ò lè láǹfààní àti kàtọ́ fún yín ìyókù ń bẹ nínú ìwé ìròyìn leadership èyí tí wà lóde láàárọ̀ yìí. ó dá ẹjẹ́ tètè lọ bá Kyari lẹ́ẹ̀kan sí Kyari mà ti sọ̀rọ̀ láàárọ̀ yìí ó pé ẹ wò ó ẹ̀yin ọmọ Nàìjíríà òun gbọ́ pé ẹ ti ń gbọ́rọ̀ káàkiri wípé àwọn iléeṣẹ́ elépo kan èyí tí ó jẹ́ ti mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń bẹ lórí Nàìjíríà níbi tá a ti ń fòpò lórílẹ̀‐èdè yìí pé ìjọba ó yẹ kí wọ́n lọ rèé túnṣe
Kyari adarí ní ẹgbẹ́ tòun ti iléeṣẹ́ NNPCL lórílẹ̀‐èdè Nàìjíríà ó sọ̀rọ̀ jáde lórí iléeṣẹ́ amóhùnmáwòrán kan wípé ẹ wò ó ẹ má má dáwọn ọ̀kan lóhùn tí wọ́n ti ń gbé káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà pé bí wọ́n bá ti ṣe iléeṣẹ́ ìfọpo yìí nǹkan ò bá ti yà lára ọ̀tọ̀ lóòótọ́ tí ẹ bá gbàgbé iléeṣẹ́ ìfọpo ti Dangote ohun la ṣe lójú rẹ̀ ní ọjọ́ 18 oṣù karùn-ún ọdún 23 látọwọ́ aláṣẹ tẹ́lẹ̀ rí Muhammadu Buhari àti lọ́kàn pé wọ́n máa di oṣù keje sí oṣù kẹjọ epo yóò yamura yóò pọ̀ síta dáadáa lórí Nàìjíríà àmọ́ ṣe ti Port Harcourt àti tíyẹn náà ṣe díẹ̀díẹ̀ kọ́dún yìí ó tó parí torí láti yọjọ́ ìwá wọ́n ti ń fẹnu sọ fún wa àmọ́ tí dàkókò yìí àmà tí èrè nǹkan kan Kyari tún tẹ̀wájú pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ ó pé ẹ wò ó bàbá tún àwọn iléeṣẹ́ ibi tá ti ń fipò mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ náà ṣe kò ní pé kí epo wà lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀yọ́ ọmọ Nàìjíríà ẹ má mà tọ̀ra yìí ẹ wò ó epo nílẹ̀ yìí ó ṣeé ṣe kó tún wọ́n sí bẹ́ẹ̀ bá ṣọ́ra ẹ wò ó ìyẹn wà nínú ìwé ìròyìn Punch èyí tó wà lóde láàárọ̀ tòní. Gómìnà tí ń bẹ ní ìpínlẹ̀ Enugu bàbá mà ti sọ̀rọ̀ ó pé ẹ̀yin tẹ lọ́rẹ́ ń fìdí mọ́lé ní ìpínlẹ̀ Enugu lórí wàhálà wípé àwọn IPOB ń kéde fífìdí mọ́lé tàbí balẹ̀ ní jókòó ní ìpínlẹ̀ Enugu látò ní lọ́mọ pálàṣẹ mi ò dá lábàá ẹnikẹ́ni ò gbọdọ̀ máa jókòó sílé pé òun fìdí mọ́lé mọ́ ẹni tí ó jẹ́ gómìnà tuntun èyí tó ṣe jẹ́ ní ìpínlẹ̀ Enugu Peter Mbah òun ló gbọ́rọ̀ náà kalẹ̀ wípé òun ti wọ́gi lé òfin èyí tí àjọ IPOB gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Enugu wípé káwọn ará ìpínlẹ̀ Enugu máa fìdí mọ́lé wọn sì gbọdọ̀ máa jáde ní ọjọ́ ajé láti lọ́ọ́ rí máa ṣiṣẹ́ wọn bẹ̀ níbẹ̀ ló ti pé òun tún ra owó ọ̀bẹ o sí Bọ́lá Ahmed Tinubu aláṣẹ tuntun orílẹ̀-èdè Nàìjíríà pé kó bá wọn fi Nnamdi Kanu sílẹ̀ èyí yóò fàyè sílẹ̀ fún àlàáfíà láti jọba lápá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà o Mbah ó sọ̀rọ̀ yìí jáde lákòókò tí ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ó pé òun ṣetán láti jókòó rí pé òun fi ọpọlọ òun ṣe káwọn ará ìlú lè máa láǹfààní àti máa lọ síbi iṣẹ́ lọ́jọ́ ajé oníbẹ̀ ló ti ń jókòó pẹ̀lú àwọn tí ó jẹ́ adarí fáwọn òṣìṣẹ́ elétò ààbò ó pé òun ò lè ṣetán láti máa wo ìpínlẹ̀ òun kó sì máa wọmi lọ ó pé ẹ̀yin ará ìpínlẹ̀ Enugu ní bólẹ́wà ó yá ẹ dìde gáú ẹ jẹ́ amú tó ń ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé wa padà bó ti ṣe wà fẹ̀ǹkàn tẹ́lẹ̀ ẹ má jẹ́ àjókòó ká máa wò ká bẹ̀rẹ̀ sí ní ja ìjà tí ò ní ìtumọ̀ ẹ lọ́ọ́ rí fọkàn yín balẹ̀ mo ti ń bá Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ láti tè fi Nnamdi Kanu sílẹ̀ lọ́gán kí àlàáfíà kó lè jọba ẹ wò ó èyí pọ̀ láàárọ̀ tòní wọ́n ń béèrè fún fífi Nnamdi Kanu sílẹ̀ wọ́n tún pa á láṣẹ káwọn ará ìlú kó bẹ̀rẹ̀ sí ní jókòó àbí máa lọ sẹ́nu iṣẹ́ wọn kí wọ́n yé jókòó sílẹ̀ mọ́ ìjókòó ń bẹ láàárọ̀ yìí nínú àwọn òwe ìròyìn gbogbo èyí tó wà lóde ẹ jẹ́ ń fèyí lọ sókè lọ́mù náà bò ń bọ̀. Ṣèkùlé gbọ́ kó wí fún tòkun káàdó gbọ́ kó rò fún bẹ́ẹ̀ kọmọdé gbọ́ kó wí fún àgbààgbà ìlú. pé iléeṣẹ́ oúnjẹ kan tó pójú owó ti wọlé dé kàṣà nílẹ̀ yìí ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀ àbí ẹ̀yin tiẹ̀ ti ṣe alábàápàdé wọn rí. ó yá ẹ̀jẹ̀ ń gbé yín rìn kájọ lọ sí iléeṣẹ́ Maso Food Hub. iléeṣẹ́ yìí nìkan ni mo mọ̀ tó ń dáńtọ́ nípa pípèsè ìrẹsì ọ̀fadà tútù àti ìgbín èyí tí wọ́n yan gbẹ kórókóró fún àwọn èèyàn láti rà. gan ni àfíjí ìròyìn ò tá fojúbà. bẹ́ẹ̀ bá bá wọn dòwò pọ̀ lẹ́tọ̀ọ́ mọ̀ wípé iléeṣẹ́ Maso Food Hub fúnra rẹ̀ ti yọ òkúta kúrò nínú àwọn ìrẹsì ọ̀fadà wa kí a tó rọ́ sínú àpò fún títà. ìgbín wa ń kọ́ mímọ́ tónítóní náà ló wà kí a tó yọ gbẹ kó sínú ọ̀rá. ṣé ẹ wá rí wípé ìrọ̀rùn ní sísè bá dé báyìí kílẹ̀ tún dúró dè ẹ̀yin ẹ̀ tètè kàn sí Maso Food Hub lónìí fún ìrẹsì ọ̀fadà tútù tòun tẹ́ràn ọ̀gbìn tó kátà mì dáadáa. bí ẹ̀yin bá fẹ́ rọjà wa láti òkè òkun àwa náà ṣetán láti kó ránṣẹ́ sí yín ẹ tún lè jẹ́ alágbàtà ọjà wa níbikíbi tẹ́ ẹ bá wà. ẹ̀lú wọn rèé 0802-955-3494 0802-955-3494 tàbí 0703-012-4167 0703-012-4167. Maso Food Hub ló wípé ẹ ṣe ìrẹsì ọ̀fadà kí ẹ tún fi ìgbé tó mutadé lọ. ó yá láàárọ̀ tòní ẹ jẹ́ máa lọ sí àjọ NLC lórílẹ̀‐èdè Nàìjíríà àjọ tí ń ṣírí sọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí NLC àwọn náà máa ti ń sọ̀rọ̀ wọ́n kéde wọ́n pé ẹyọ ọmọ Nàìjíríà
ẹ má mà gbọ́ròyìn kan èyí tí ń lọ lóde lọ́wọ́lọ́wọ́ báyìí pé àwọn àjọ NLC àjọ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí àwọn ti kéde pé kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà kọ́ lọ rèé fìdí mọ́lé àbí kí wọ́n bẹ̀rẹ̀ sí yanṣẹ́lódì a ò kéde rẹ̀ o kò ń ṣẹnu wa ló mà ti jáde ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún fífọ̀rọ̀ léde fún àjọ NLC Benson Uba òun ló fọ̀ ìlédè wípé ta ń sọ fún yín pé tó bá di ní ọjọ́ kejì oṣù kẹfà ọdún tí a wà yìí a ó bẹ̀rẹ̀ sí ní ṣe ìyanṣẹ́lódì àbí bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní pariwo síta wípé ẹ wò ó ìjọba àpapọ̀ ẹ lọ rí owó ìrànwọ́ kò lórí epo lóòótọ́ owó ìrànwọ́ tí wọ́n yọ kò lórí epo ó ti fa wàhálà fáwọn òṣìṣẹ́ kódà ó ti ń le gbogbo fáwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àmọ́ síbẹ̀síbẹ̀ ìyẹn ò pé kábẹ̀ sí yanṣẹ́lódì láìpẹ́ ọjọ́ wọ́n pé àwọn ṣetán láti jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu àti ìjọba rẹ̀ láti pé nǹkan tètè padà sípò wọ́n pé àmọ́ ṣẹ́rí ìjọba náà ó pọ̀ púpọ̀ lọ́wọ́ tàwọn náà ó yẹ kó ti kọ́kọ́ jókòó náà ń wòye pé báwo gan la ṣe ṣe tí ìpalára òfin ni wáyé fáwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ wò ó ẹ lọ rí fọkàn yín balẹ̀ àwa àti ìsọ pé àwọn kò ṣẹlẹ̀ àbíyanṣẹ́lódì lórílẹ̀ Nàìjíríà ẹ̀yọ́mọ Nàìjíríà o ìbọlẹ̀wà ẹ má gbéròyìn káàkiri ìyẹn ìròyìn rọ èyí tí ń bẹ lóde. ó yá ẹjẹ́ tètè tẹ̀wájú lọ sí ọ̀dọ̀ Màlámì lẹ́ni tí ó jẹ́ agbẹjọ́rò àgbà tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n pe ṣẹ́rí Abubakar Malami àti àwọn kan wọ́n mà ti ń pèpè wípé ṣẹ́rí owó tó jẹ́ owó orí tí ń bẹ lórí ọjà lórílẹ̀‐èdè Nàìjíríà ẹjẹ́ á ṣe àyẹ̀wò sí lórílẹ̀‐èdè yìí bí bẹ́ẹ̀ kọ́ yóò fa wàhálà. Malami àti àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Nigeria Law Reform Commission lọ́mà jókòó láti sọ wípé ṣẹ́rí òfin tó ní ṣe pẹ̀lú owó orí tí wọ́n rí lórí ọjà tí wọ́n ṣe àgbékalẹ̀ òfin náà lọ́dún 2004 ẹja wà àtúnṣe sí lẹ́sẹ̀kẹsẹ̀. Malami ó sọ̀rọ̀ yìí jáde ó pé bàbá ètò wà àtúnṣe sí yóò jẹ́ kí ìyípadà kó dé bá orílẹ̀-èdè Nàìjíríà ó pé ìdí gan tó fi ń pèpè fún àtúnṣe náà ni wípé ṣẹ́rí àwọn owó kan bẹ tó yẹ pé ó yẹ kí a máa gbà lórí ọjà àmọ́ tó pé ó yẹ kó gara ju bá ṣe ń gbà lọ tẹ́lẹ̀ àmọ́ síbẹ̀síbẹ̀ òfin yìí kò jẹ́ kí a mọ iye pàtàkì tó yẹ ká máa gbà lórí àwọn ọjà tí ń wọlé ó pé àwọn ẹlòmíì ọjà wọn yóò pọ̀ púpọ̀ ààbò tó kéré àwọn ẹlòmíì ọjà wọn yóò kéré ààbò tó pọ̀ ó pé àwọn nǹkan ilé ẹ̀ka tún wò lórí Nàìjíríà àwọn nǹkan sì yẹ wà kéré kò yẹ ká tiẹ̀ gbowó ara lọ́wọ́ tí wọ́n ni ẹ wò ó ìyẹn pọ̀ láàárọ̀ yìí ń bẹ nínú ìwé Daily Trust èyí tó wà lóde láàárọ̀ tòde. Bákan náà nínú ìwé ìròyìn People's Gazette wọ́n pé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì Káyọ̀dé Fáyẹ̀mí òun ni àjọ tí ń rí sí ṣíṣòwò ìlú kúmọkùmọ EFCC wọ́n mà ti pe bàbá kódà bàbá lọ sí ọ́fíìsì wọn èyí tí ń bẹ ní ìlú Ìlọrin lánàá wọ́n pé níbẹ̀ ni bàbá balẹ̀ sí ní dédé aago 10 àárọ̀ lánàá o wọ́n pé bàbá bá jókòó ìbéèrè bá bẹ̀rẹ̀ sí ní dá ìbéèrè lóhùn wọ́n pé lánàá ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bílíọ̀nù 4 náírà owó èyí tí ó ṣàdéwọlé ní ìpínlẹ̀ Èkìtì lákòókò tí bàbá fúnra wọn ìyẹn Fẹ́mi Káyọ̀dé Fáyẹ̀mí lákòókò tí ń bẹ lórí àlééfà rẹ̀ lọ́ti bẹ̀rẹ̀ sí ń bèrè lọ pé bàbá ń bá ogun lè ṣe owó tùlùtùlù bílíọ̀nù 4 náírà níye ń bá ogun ló ṣe lọ ìbọgọgọ ló wọ̀yẹ̀ sí. Káyọ̀dé Fáyẹ̀mí wọ́n pé fúnra rẹ̀ ló kó wọnú ọkọ̀ tó sì lọ sí iléeṣẹ́ àjọ EFCC lánàá òde yìí níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí bèrè ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ àmọ́ ọ̀rọ̀ tó bèrè lọ́wọ́ bàbá èsì tí bàbá fún wọn àti ìmọ̀ kankan nípa rẹ̀ àmọ́ fẹ̀ǹkàn tẹ́lẹ̀ wọ́n ti ránṣẹ́ sí Fáyẹ̀mí pé bàbá ẹ máa bọ̀ ẹ wá sọ̀rọ̀ ìyẹn ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún tí a wà yìí àmọ́ nígbà náà bàbá pé ẹ wò ó di 30 ọjọ́ oṣù karùn-ún tí ó lè dá yín lóhùn àmọ́ lánàá òde yìí bàbá tẹkọ̀ létí ó dé ọ̀dọ̀ àjọ EFCC èyí tí ń bẹ ní ìlú Ìlọrin. ó dá iléeṣẹ́ ọlọ́pàá látọwọ́ adarí fáwọn ọlọ́pàá kan ìyẹn Jọlá Oṣó ó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó ẹ má jẹ́ ń parọ́ fún yín ṣẹ́rí arákùnrin yìí léyìí tí orúkọ rẹ̀ jẹ́ Ẹlòṣùkú Solomon tí ó ju ọmọ ọdún 28 lọ òótọ́ ni ó gbẹ̀mí lẹ́nu ẹnìkan léyìí tí ó jẹ́ òṣìṣẹ́
tó jẹ́ ti Gbelepawo ọkùnrin Babatunde Olúwadámiláre ọmọ ọdún mẹ́tàléní ogún òun ló máa gbẹ̀mí lẹ́nu arábìnrin kan Ẹlòṣùkú Sólómọ̀nù tí ó ju ọmọ ọdún méjìdínlọ́gbọ̀n lọ. wọ́n pé kí nìdí gan kí ló ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ lánàá ní Ile-Ejo èyí tó wà ní ìpínlẹ̀ Èkó. wọ́n pé ẹ wò ó ṣe rí arákùnrin Babatunde Olúwadámiláre ló lọ rẹ̀ gbé arábìnrin Ẹlòṣùkú Sólómọ̀nù gẹ́gẹ́ bí olóṣó ìyẹn táwọn kan pè ní Gbelepawo. wọ́n pé àkókò yìí àwọn méjì jọ sọ wípé iye báyìí máa fún ẹ Ẹgbẹ̀rún méjì péré wọ́n máa lágbára. wọ́n pé àwọn méjì bá gbà àmọ́ ní ìgbà tó yá tí wọ́n wọlé tán tí wọ́n parí yùkẹ́ wọn tán lẹ́sẹ̀kẹsẹ̀ lárábìnrin yẹn Ẹlòṣùkú Sólómọ̀nù ló bá pẹ́ ẹ wò ó ohun iye tóun fẹ́ gbà òun ni Ẹgbẹ̀rún 8 náírà níye. ìròyìn wá tẹ̀wájú ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àkókò yìí ní ìjà bẹ́lẹ̀ láàrin àwọn méjì pé ẹ wò ó ṣe mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ ìwọ Sólómọ̀nù pé owó tí mo ní lápò tí mo sì lówó lọ́wọ́ òun náà ni Ẹgbẹ̀rún 2 ó sì ti gbà fún ara náà lókù sọ pé Ẹgbẹ̀rún 2 ló gbà ṣe gan tó fún wọn béèrè fún Ẹgbẹ̀rún 8 náírà o. ìjà tó wáyé láàrin àwọn méjì ló mú kí arákùnrin Babátúndé kó lọ rè mú ọ̀bẹ kó sì fi gún arábìnrin náà pa. ẹni tí ó jẹ́ ọlọ́pàá ó wá fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí nílẹ̀ ẹjọ́ pé màmá ẹ wò ó báyìí gan lọ̀rọ̀ ṣe rí. àmọ́ ẹni tó jẹ́ adájọ́ ìyẹn Adésànyà ó pé ó dá òun sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 6 oṣù kẹfà. wọ́n sì ti fi ẹ̀sùn apànìyàn kan Babátúndé. ìròyìn yìí ó pọ̀ láàárọ̀ tòní ìyókù ń bẹ nínú ìwé ìròyìn Punch. ó dá lápá abẹ́yẹn ẹjá fèyí káfí lọ sókè lọ́mùná tàbálọ̀ a ó kọlu abala èyí tó kàn. ọ̀tún báyìí ṣóun lọ́jọ́ ń yọ àtànkálẹ̀ ṣóun lè ṣùmàrè ń tàn. àtúntì gbé dé ètò kan àrà ọ̀tọ̀ tí yóò máa ń nílẹ̀ tì. kọ́ yín lẹ́kọ̀ọ́ nípa ọ̀nà àti wá ìyanjú sí àìlera ara wa. gbógun ti àìsàn lọ́nà tó tún yà lára ọ̀tọ̀ tí a pè ní ìlera lóògùn ọ̀rọ̀. ìlera lóògùn ọ̀rọ̀ lètò tí yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. tó bá ti ń di gbogbo ọjọ́ Tuesday àti Friday nínú ọ̀sẹ̀ ẹ máa pàdé dókítà Taofik Alani aláṣẹ àti olùdarí iléeṣẹ́ tọ́jú ara rẹ herbs and prophetic medicine lórí ètò ìlera lóògùn ọ̀rọ̀. ó yẹ wá fojú gbọ́ ni àwọn àṣírí tí ń bẹ ní tewétegbé lẹ́wà ọ̀nà ogun là ń gbà po àwọn egbògi pọ̀ láti di oògùn. ó yẹ ẹ wá gbórúkọ tí àwọn àìsàn ń jẹ́ pẹ̀lú àmì tí yóò máa fún wa tó bá wà lágọ̀ọ́ ara tán. gbogbo ẹ̀ ó dorí ètò ìlera lóògùn ọ̀rọ̀ pẹ̀lú dókítà Taofik Alani ní gbogbo ọjọ́ Tuesday àti Friday láti aago 10 àárọ̀ títí di 11 àárọ̀ lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. ìwọ ní ìbéèrè lẹ́yìn ètò o lè pe dókítà Taofik Alani aláṣẹ àti olùdarí iléeṣẹ́ tọ́jú ara rẹ herbal and prophetic medicine lórí 0803-836-0331 0803-836-0331. ètò ìlera lóògùn ọ̀rọ̀ tó sẹ̀ yìí kò ṣeé má wò ní. àárọ̀ tòní ọ̀pọ̀lọpọ̀ ìròyìn la mú wá fún yín. gbogbo ohun tí ó sì ń jà rìnrìn láàárọ̀ yìí kódà láti ọ̀sẹ̀ yìí wá ní láti ọjọ́ ajé wọn ló ní ṣe pẹ̀lú owó ìrànwọ́ tí ń bẹ lórí epo. àwọn kan pé èé ṣe gan tẹ́ pé ìjọba yóò wá yọ owó ìrànwọ́ kò lórí epo lọ́gán bẹ̀yẹn. ṣe pé bàbá ètè pa owó ìrànwọ́ ó ṣe kówó ìrànwọ́ kó ṣàkóbá fún lórí Nàìjíríà. ìyẹn bẹ́ẹ̀ ó yẹ ká dìmú dáadáa. iye owó ìrànwọ́ kò ọmọ Nàìjíríà ó yẹ ká ti máa retí rẹ̀ tẹ́pẹ́ ìjọba tó gbà wọlé ńgbà kan wọ́n pe owó ìrànwọ́ tẹ̀rí yẹn àwọn máa padà yọ tó bá di oṣù kẹfà ọdún tàwa yìí. àṣé owó ìrànwọ́ ọ̀hún kò sí tìkúdẹ̀ sínú àlàkalẹ̀ bọ́jẹ̀tì lọ́dún tàwa yìí. àmọ́ láti má sọ àkókò wa nù, ìjọba tó lọ lọ́hùn-ún taláṣẹ Buhari wọ́n pé àwọn fẹ́ lọ gbowó tùlùtùlù kan ní báǹkì àgbáyé fẹ̀yìntẹ́ bá ti gbàgbé láti pèsè ìrànwọ́ fún ọmọ Nàìjíríà bó bá yọwọ́ ìrànwọ́ tán lọ́gán. bí àwọn padà gbowó yìí bí àwọn padà gbà á àárín yóò fẹ́ clear dáadáa dé pé àwọn kan wọ́n ti gbà á wípé wọ́n fẹ́ gba clarification lọ́dọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin àti ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n pé àwọn ẹgbẹ́ ẹ má gbà á àwọn kan sọ pé ẹ gbà á
ìgbà tí wọ́n ní pé ẹ̀dá ẹ lọ gbà àmọ́ ẹ kó lẹ̀ fún ìjọba tí ń bọ̀ lọ́nà. owó yìí lọ́kàn tèmi owó ìjọba ipò ti gbà á àmọ́ bó bá tiẹ̀ ti gbà á tó lè di buwọ́lù láti ọ̀dọ̀ ìjọba lókè wá sílẹ̀ dọ́dọ́gbọ̀n owó yìí á ti balẹ̀. ṣé àlówó ọ̀hún mọ́ ni ẹ̀sà owó ọ̀hún kọ́ ṣá ti gbàgbé ẹ̀ pé owó ọ̀rọ̀wọ́ kan bẹ tí ìjọba àpapọ̀ gbé ìgbésẹ̀ pé àwọn fẹ́ lọ rí gbà ní báńkì àgbáyé àwọn kan sọ pé wọ́n ti gbà á àwọn kan ní ó ti balẹ̀ àwọn kan ní kò tiẹ̀ tí ì balẹ̀ àmọ́ báńkì àgbáyé sọ pé àwọn ṣetán láti kówó òun lẹ̀ ṣé àló mọ́ àbí wọn ò tiẹ̀ wulẹ̀ kó wọn òun fún ìjọba tí wọlé àbí ìjọba tí wọlé ò tiẹ̀ wulẹ̀ rí owó yìí ẹjọ́ mẹ́ta yá máa rí pé àwọn kan tẹ́pẹ́ lákòókò tí ìjọba Buhari tó ń bẹ nípò tẹ́pẹ́ àpò àwọn ló ń dá rúgùdù sílẹ̀ nígbà náà àwọn ló tún yí bàbá yìí ká àmọ́ yóò da káláṣẹ tuntun Bọ́lá Ahmed Tinubu kọ́ mọ àwọn tí àwọn ará ìlú tẹ́pẹ́ inú wọn ò dùn sí lọ́wọ́lọ́wọ́ báyìí irú àwọn kan tó wá gbòfin kan kalẹ̀ ńgbà kan tó sì gbẹ̀mí láwọn lẹ́nu àwọn èèyàn tẹ́pẹ́ wọ́n bá Ile-Ejo ṣagídí kọ́ má fi wọ́n lẹ̀ o kọ́ má jẹ́ kọ́kọ́ máa rìn káàkiri lẹ́gbẹ̀ẹ́ wọn tẹ́pẹ́ èèyàn gbọ́dọ̀ wá dijú títí ẹ̀wọ̀ ẹ̀fílẹ̀ jẹrin yẹn ti lọ kò lọ o àwọn ọmọ Nàìjíríà ò ní gbàgbé lóòótọ́ ìdáríjì àtọ̀dọ̀ Ọlọ́run ni àmọ́ síbẹ̀síbẹ̀ tó bá hùwà tí ò da ẹ jẹ́ kí a fi hàn pé ìwà tó yìí ò da àwọn kan bẹ̀rẹ̀ pé kan ṣíṣe lójú àwọn ẹ̀sùn tó ṣe pẹ̀lú ìkówójẹ lórílẹ̀ Nàìjíríà àti ìṣòwò kúmọkúmọ ẹ lọ rí sí bẹ́ẹ̀ bá fẹ́ kí orúkọ yín kọ́kọ́ lẹ̀ pẹ̀lú wúrà ẹ lọ rí sí sà àwọn tó bá kó òòlù jẹ lákòókò ìjọba tó lọ ẹ lọ rí fọwọ́ òfin mú wọn ẹ bèrè ọ̀rọ̀ wọn àjọ ilé ìsìn lánàá ṣàbèrè lọ́rọ̀ Fáyẹmí ó sì lọ wù síbẹ̀ délẹ̀ wù tẹnu ẹ̀ ó jẹ̀bi o kò jẹ̀bi o á ṣàṣìpadà bọ̀ àwọn ìjọba wọn tó lọ lọ́hùn ǹjẹ́ ṣó ti kéde ohun ní wọn àgbọ̀n kankan o bí àwọn kéde ohun ní wọn àgbọ́ àwọn gómìnà tó padà wá sípò bíi tèkó la gbọ́ pé kéde ohun ní wọn síbẹ̀síbẹ̀ wọ́n pé gbogbo ẹ̀ ló farahàn sáwọn ọmọ Nàìjíríà ó dáa orílẹ̀-èdè Nàìjíríà wọ́n pe ti gbogbo wa ni kò sí wàhálà ẹ jẹ́ pèsè ìrànwọ́ fún ọmọ Nàìjíríà ó ṣe pàtàkì lílo ọkọ̀ gáàsì tọ́sọ ọ̀nà kan tó tún dání nígbà kan rí ta bá rántí àwọn ọmọ Nàìjíríà à ń lo kerosene dáadáa lórílẹ̀‐èdè yìí ìgbà tó yá kerosene bẹ̀rẹ̀ sí ní wọ́n díẹ̀ ìgbà tó yá kerosene fúnra ẹ̀ bẹ́ẹ̀ bá da kíní sínú stóòfù nǹkan pé lẹ́ẹ̀fì dáná ó tán nìyẹn wẹ́m gáàsì làwọn èèyàn á wá padà wá sí sórí gáàsì òun ò wọ́n tẹ́lẹ̀ o ní ìgbà tó yá òun náà kíni ó di fẹ̀rẹ̀rẹ̀ ó lọ sókè. orílẹ̀-èdè Nàìjíríà la wà lóòótọ́ káwọn àgbà orílẹ̀-èdè ṣe àwọn Nàìjíríà ló wà ó túmọ̀ sí pé Nàìjíríà táwa yẹn kí nǹkan má da òun lọ táwọn kan máa ń fi ba ẹni lọ́pọ̀lọpọ̀ ìgbà àti gbé ọfẹ́ gbé mọ́tò oní gáàsì wọlé ọ̀nà kan láti wá ìdàgbàsókè fórílẹ̀-èdè ni ẹja buwọ́lù kabẹ̀sì nílò tí ò bá pé wa a máa mọ̀ tó bá pé wa a máa mọ̀ bí mọ́tò bá ń lo gáàsì ta ní gas station káàkiri fún mọ́tò táwọn fi gáàsì wá sí ta fún tó bá pé wa a máa ṣe má padà mọ̀ á ṣe ẹ̀dínkù bá iye epo pẹtiró táwọn èèyàn ń lò kẹ́ tó mọ̀ epo abẹ̀sì ní wálẹ̀ fúnra ẹ̀ bá àbá wọ́nà mi bàbá nítorí bàbá ètò wọ́nà kan láti jáde kó ń bẹ̀ ó ṣeé ṣe kí ìṣòro yẹn káwọn àti ẹ̀ka máa jàgàdì títí táyé máa fi parẹ́ àmọ́ bàbá ti níṣòro táwọn pa ní ìṣòro lóòótọ́ ta sì ń wọ́ ọ̀nà àti jáde kó ń bẹ̀ tó gbọ́n ní ká borí ìṣòro wa ìṣòro ta ní lọ́wọ́lọ́wọ́ lórí Nàìjíríà òun ni pé epo ti hàn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà sì wọ́n láǹfààní
láti ní owó mọ́tò ọ̀hún lọ́wọ́ àbí tó pé àwọn fẹ́ ra epo torí kí ni ohun tí àwọn owó tẹ́lòmíì ń rí padà tó bá lo epo ọ̀hún kò tó nǹkan ẹlòmíì sì rèé ibi iṣẹ́ ló ń lọ àti wọkọ̀ lọ ibi iṣẹ́ owó tó ń gbà lẹ́nu iṣẹ́ kò tó nǹkan ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ̀nyí láfà ni à ń ṣe àyẹ̀wò rẹ̀ tẹ́gbẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àjọ NLC wọ́n ti sọ pé inú wọn ò dùn rárá tẹ́gbẹ́ wọn pé plan ti bàjẹ́ àlàkalẹ̀ tí wọ́n ṣe bọ́jẹ̀tì wọn lóṣooṣù ó ti bàjẹ́ tẹ́gbẹ́ mẹ́rin lẹ́lòmíì bí tó wọ́n òun manage ẹ̀ láti tọ́jú wọn ni wàhálà dé àwọn akẹ́kọ̀ọ́ náà wọ gàù tó ń lọ sílé ẹ̀kọ́ ọ̀pọ̀lọpọ̀ ló wọ mọ́tò láti lọ sílé ẹ̀kọ́ lójoojúmọ́ ẹlòmíì owó ọkọ̀ tó ń wọ̀ lójoojúmọ́ ó wà 200 naira lójoojúmọ́ nísìnyí owó tó máa fọ mọ́tò lójúmọ́ á ti wọ 400 naira tó pé ìgbà owó òun fi lọ sókè ọlọ́run á ṣàánú wa orílẹ̀ Nàìjíríà á kúrò tiwa ṣe nínú ìjọba èyí tó ṣe wà nípò yìí àmọ́ wípé kí gbogbo ẹ̀ lè da òun ìgbésẹ̀ tí ìjọba tó ń bẹ nípò gbé àmọ́ yóò da kí ìjọba náà tètè wá àwọn ọ̀nà míì àwọn àlàkalẹ̀ míì káyé lè dẹrùn fún àwọn mùtúmù wa tí àwọn àlàkalẹ̀ míì bá wà ìgbádùn yóò wáyé fún àwọn Nàìjíríà ẹja fèyí ká fi máa ṣèlọ láàárọ̀ tòní ẹ̀yin àgbààgbà ẹ̀yin lóye díẹ̀ rèé tí mo lè wí láàárọ̀ tòní díẹ̀ ọ̀hún ẹ̀yin náà ẹ fi kún lọ́wọ́ ọ̀sàlẹ̀ ń bẹ̀yẹn ẹ tẹ̀lé wa lórí ìpòjú wa ẹ tẹ bàbá gbàgede ìmọ̀ TV Facebook gbàgede ìmọ̀ with aláwìyé Adébáyọ̀ Instagram gbàgede ìmọ̀ _22 ẹ má gbàgbé àti pè wá fún ìpolówó ọjà ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn tó jẹ́ aláṣẹ ní ilé iṣẹ́ yìí èyí tó fún wa láǹfààní láti máa dábí ọdún lórí ètò yìí pẹ̀lú ọlọ́wọ́ bọ́tìnì wa Abdulrasaq ọmọṣọgbọlá ẹ rí pé ẹ̀rí ọlálẹ́kan ìgè lẹ́nìí bàbá mú nǹkan gbóná lọ́wọ́ láàárọ̀ tó rí ni Sọ́ní Sodiq Abiodun SSA lórí afẹ́fẹ́ bàbá yùnkẹ́yùnkẹ́ mo ń dágbére wípé ẹ ṣe jẹ́ ó dìgbà. Price, and we had a very robust engagement. We cross-fertilized ideas flew from all sides, and there's one thing that is remarkable even from the Labour side, and that is Nigeria. We are looking at the peace, progress and stability of Nigeria, and that is what is paramount. Of course, the NNPC MD is here, Mr. Kyari. We cannot go into any details now because talks are still ongoing. We cannot finish everything at one sitting. So we have adjourned now. We are continuing the talks at a later date, very, very shortly. But the point is that talks are ongoing, and it's always better for all sides to keep talking with a view to arriving at a very amicable resolution that will be in the longer term interest of all Nigerians. That is as much as we can say now. Thank you very much. The meaning of deregulation is that it depends on the market force, on the price of crude of today. Tomorrow it could be different. If the price of crude goes up, you know what that means. If the price of crude internationally goes down, it reflects on the price. So it's not. We are trying to resolve the queues, and the labor, because necessarily labor unions will be agitated if there's any slight change in any price of any commodity, whether it's fuel, whether it's garri or bread. Labor will be agitated. That is what we are talking about. But in terms of pricing, you cannot control price when there is a deregulation. So there is a deregulation. The price you have today could go up tomorrow, could go down tomorrow. Don't forget. There will be interventions. We're not calling it palliative this around, but there will be interventions, at least so that the impact on the poorest of the poor in the society would be very minimal. That's part of the talks that are going on between government and labor. So that has not been determined yet. The intervention. That's part of the talks going on, and I did say that the talks are going on. We have adjourned today, and we are meeting again to conclude. So all of those, the details and specifics of the
interventions will then be reeled out when the meetings are over. When is the next meeting? Very, very short. What was communicated to you as the outcome of the meeting? You know, as far as Labour is concerned, we didn't have a consensus in this meeting. Is that okay? Are you still going to stand on the fact that they should actually go back to status quo? That's the principle of negotiation. You don't put the partner, ask him to negotiate under gunpoint. What are the prayers of the NLC? The prayers of NLC is that we go back to status quo, negotiate, think of alternatives and all the effects and how to manage the effects this action is going to have on the people. If it is an action that must take off. Does it mean restoration of subsidy? Well, the subsidy provision has been made up to the end of June. And before then, conscious people, Labour, management, government should be able to think of what will happen at the end of June. You don't start it before the time. The original deadline. So why did they make provision up to end of June? No, the original Who's deadline lying? was February 17th. So why is it up to now? That was at the discretion of the last administration. Fine, the last administration made it up to end of June. Why can't we respect the sanctity of even that law that provided for that expenditure up to the end of June? Okay, but is the NLC considerate with the federal government when they say that there's no fund, they can't fund all of this, they can't raise money to fund the subsidy? What is the purpose of governance? What's the purpose of governance? Is it the duty of NLC to raise funds for the government, to collect tax, to sell crude at the international market when the price of crude is going high? And the government that is a major exporter of a crude product is telling him there's no money. Other countries that are in the same scenario are eating fat. Mr. President, do you think it's realistic to continue payment of subsidy? Why do you keep on hammering on subsidy? What do you understand by subsidy? Has anybody explained to you the meaning of subsidy? What did they say is subsidy? Is there any country, even in the US, there's subsidy on wheat products? Is there any country that does not subsidize living of people, even if it by providing public transportation? Well, those are issues we are looking at. If you're a major, producer of crude, and you refine abroad, you carry the crude abroad and refine and bring it, definitely there will be difference in the price. And that your fathers established a refinery, and that refinery dies in your hands, and you are now refining abroad. You ask yourself some questions. You have refineries, Kaduna, Warri, Sapele, Port Harcourt. Why are they not functioning? That we have to go and refine abroad. The transportation money, the refining cost at international price or rate, and we bring it back here. And the same government pays the difference in cost of what it is here and what it's internationally. That's the subsidy they are telling you about. But what happens if the government says they cannot do that? You are still talking in the sense of in the state of dictatorship. What will happen if this is said? It's not all about conversation. It's not democratic way. If you say this thing is happening this way and you are engaged in discussion, if what happens there is take it or leave it, which doesn't have any space in the current dispensation. It's all about the people. The people matter. If you say, this is the project you are bringing, you are removing subsidy, you have been spending money for this difference. Remember 2011, we were here, this compound, and we agreed on some principles. Repair or refineries, to start operation latest by December last year. They were not done. We agreed on issue of CNG. The CNG product is eco-friendly and is cheaper than the PMS they're selling now. And some people say they can convert within 3 months. If we have done all these things, what will you be calling a subsidy? The Dangote refinery is there to be producing. If any of these refineries are producing, we won't have all this challenge we are having today. That's the language of labor. Now, will anybody increase their salary by 300% with what has happened now? This person is going to come to the basics as of today. Transportation has gone beyond that. I don't know what they're paying you, but you cannot
it's not enough for your transportation. That's what we are saying. It's not because there is any a dogma on subsidy. No, but we should converse in a free environment and atmosphere and arrive. If we agree for a meeting by 2 today, and in the morning, you come up with price modulation. How can you fix price in a deregulated market? If you are talking of deregulation in the classical sense of it, it has to be determined by market forces. What I buy, I sell. But by the time you now dictate the prices, this amount. Now what is happening? Is that deregulation? But that was just NNPC's price. They didn't dictate to other independent marketers. So which other are the marketers? We haven't seen other prices yet. Which are the marketers? Which are the sole importers of this product? Who are the other marketers? So my colleague will have a lot to tell you guys. You guys don't sound optimistic about this. Yes, if you listen to the president during the inauguration at Eagle Square, he said that one of the hallmark of this administration is going to be dialogue, is going to be consultation, and that that this will be the hallmark, that they are not going to lord it over us, trying to paraphrase what he said, and not to be a dictator. So if you read it, it is clearly written there. And what has happened in terms of, as at today, has not shown what was written in his address. So all we said before now was that, just as alluded to by my colleague as well, was that we ought to have sat down and have this conversation. At times it's difficult, before anything could have happened. We have been open to conversations. We started it in 2021, and somewhat part of 2022. But at the end of the day, they told us that they were not removing subsidy. So there was no conversation whatsoever. So for over a year, there was informal engagements and formal meetings. And because there were informal engagements and meetings, that is why we found ourselves here today. If we had met before now, we could have proposed a lot of things. Just as the CNG has said, we have experts in our midst who could have proffered some solutions on even the CNG, how it could be done faster, what are the things that could be, because our own is how do we protect the Nigerian workforce. So it is not about grandstanding, it is not, but it's just about how do we protect the workforce. So for us, clearly we have stated in the meeting today that let's status quo ante remains, why we go back, have conversations with our principals, because the workers are clearly our principals. So we'll go back and have conversations with them. Then after the conversation, then we'll reconvene again and have some further discussion. But we hope that day as well, we will reverse back to status quo ante. Well, you were speaking with the federal government on it. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.